Academy of Islamic Propagation. Akadib. Kùránì ní máa kà ìwé ayérayé. Kùránì ní máa kà ìwé ayérayé o. Ìwé mímọ́ tó ju Bíbélì lọ. Ìwé mímọ́ tó ju Bíbélì lọ o. Kùránì ní máa kà ìwé ayérayé. Ẹnìkan bá tún mú ó ní ẹja tún mú báyìí. Kùránì ní máa kà lórí ọ̀tá mi. Kùránì ní máa kà fáwọn ọ̀tá mi o. Kò dìgbà tí n bá tọ̀ bọ́ǹkì lọ. Kò dìgbà tí mo bá ń tọ̀ Tadébóyè lọ o. Kùránì ní máa kà fáwọn ọ̀tá mi. Ẹ bá ń gé títóbi fọ́lọ́n jàmá. I have the honor to invite to this noble podium the Chief Lecturer of Academy of Islamic Propagation, Nigeria, the scholar of the Christian's Bible, Al-Hajj Yusuf Olatunde Oladimeji Adepoju. Alhamdulillahi Rabbil Alameen Ar-Rahman Ar-Rahim. Alhamdulillahi alladhi arsala rasulahu bil huda wa dinil haqq liyudhhirahu ala dini kulli wa kafa billahi shahida. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run balẹ̀ kan sí. Ọlọ́run wo, the first without beginning and the last without any end. Allah, the creator of all things. Allah, the doer of whatever he wishes. Allah, the bestower of rational colors. Allah, Lord of incomparable authority, Lord of incomparable power, Lord of incomparable majesty, the one that feeds all but is unfed, is never fed. He drinketh not, he slumbers not, he sleepeth not, and the bestower of rational colors. Ọba tá rẹ̀ ní fi wé, ọba tá rẹ̀ ní fi jọ, ọba tójú kan ò rí tó ń rí gbogbo ojú, ọba tó ṣe gbogbo nǹkan ní méjì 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 ó wá ṣe rẹ̀ ní ọ̀kan. Ta ló dà bí rẹ Allahu, ta ló dà bí rẹ Allah, nínú gbogbo àwa tá wà láyé kò sẹ́dá bí rẹ Allahu. Ọlọ́run ọba tí à ń ròyìn ẹ̀ yìí, ọba tó jẹ́ pé nínú ọlá nínú àánú ẹ̀ ojú kan ò rí, vision comprehends him not, but his grasp is over every vision. He sees all. Ọba tó jẹ́ pé nínú ọlá nínú àánú ẹ̀, he established himself on a glorious throne. Ọba tí gbogbo ẹ̀dá, gbogbo àlìjànú, gbogbo màláíkà pátá a máa ronú àfìtì sọ́dọ̀ Ọlọ́run. That is why Allah calls himself the absolute. Ọba àjíronú kan kò tọ́ sí bàbá ńlá bàbá ẹnìkan. Whatever one does, whatever we do, Allah will question us. But whatever he does, bàbá ńlá bàbá kú bàbá ẹnìkan ò lè bi Ọlọ́run léèrè. Ọba tó jẹ́ pé nínú ọlá nínú àánú ẹ̀ ó wá wo àwọn kan sùnsùn ó ní ẹ̀yin mo ṣe yín ní ẹni tí ó jupájusẹ̀ fún èmi Ọlọ́run. That is why we always say that we Muslims, Allah specially favored us out of his choicest mercy by making us to be subserviently submissive to his commandment and teachings. Àánú Ọlọ́run ni
orí ọlọ́run ni abẹ́lọ́run nínú ọlánú àánú ẹ̀ orí àánú náà ọlọ́run má ká kúrò lórí gbogbo wa. àmín. ọlọ́run ọba tí mo wá ń ròyìn ọlọ́run wá so magnanimous débi pé Allah it's an indescribable gangatua entity. Walamu yakun lahu kufuwan ahad. Nothing, I repeat, nothing in this world, Allah. nothing on earth, nothing in the universe, nothing in the whole galaxy is comparable to Allah. Ọlọ́run so débi ó tóbi ó ká màmá débi wípé gbogbo ohun tó wù ká wá fi ròyìn Ọlọ́run tó bá yẹ pé Ọlọ́run la fẹ́ máa ròyìn ní ibi ní àárọ̀ yìí ilẹ̀ aṣú ilẹ̀ amá ilẹ̀ aṣú ilẹ̀ amá ilẹ̀ aṣú ilẹ̀ amá ilẹ̀ aṣú ilẹ̀ amá. At the end of the day we will now discover that we have not used 0.0001% in glorifying Allah. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillah. Lẹ́yìn tí mo kí Ọlọ́run àti ẹ̀lìkí tán a ṣe ìkí àti kẹfà náà bí wa Muhammad. Ẹ yòǹbó ànábì bí ìgbà tí mo dé lẹ́fẹ̀ẹ́. Yeah, this is a powerful crowd. Ànábì wa Muhammad, the seal of the prophets, òjíṣẹ́ gbẹ̀yìn, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ mọ̀ pé àánú Ọlọ́run lèyàn fi ń gbé òjíṣẹ́ ńlá Muhammadu gbọ́. Ẹ tó bá mi yòǹbó ànábì lẹ́ẹ̀kan sí i. Ànábì wa tó jẹ́ pé àwọn tí ì ṣe mùsùlùmí wọ́n ń ròyìn ànábì, wọ́n ń ròyìn ẹ̀, wọ́n fi tì, wọ́n tún gbé, wọ́n tún ròyìn ẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n lénìí. Àwa mùsùlùmí àmọ̀ṣe oríire o. Òyìnbó kan wò sùnsùn ó wo ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní wonderful Arabian teacher. Oh, Allahu Akbar. In my opinion, he is far from being an antichrist. Muhammad must be called the savior of humanity. Òyìnbó kan wò sùnsùn nínú ìwé kan tó ń pè ní Historical de la Turkey. Ó wá ń kọ ìwé yìí. Ó ní if a man tá a bá rọ́mọ èdè ènìyàn kan claimed that he ruled by a right divine, that person must be the prophet of Arabia. Òyìnbó kan tún wò sùnsùn ó ní ẹ wá gbọ́ o. If greatness of purpose, smallness of means, and outstanding result are the three criteria for measuring human genius, human greatness, we may well ask, is there any man greater than Muhammad? Òyìnbó kan tún wò sùnsùn ó ní ẹ wo ànábì yìí o. Nínú ìwé kan tó ń pè ní Encyclopedia Britannica ó ní of all religious prophets, of all religious personalities, there has never been a prophet that has so nínú àwọn òjíṣẹ́ Ọlọ́run tó succeed tó mú iṣẹ́ Ọlọ́run dé ògógó tó ju ti ànábì Muhammadu lọ. Ẹ tó bá mi yòǹbó ànábì. Wọ́n wá pọ̀ bẹ́ẹ̀ paying tribute to the holy prophet of Islam. Wọ́n ní choice. Òyìnbó kan wò sùnsùn ó ní look at Islam. Islam appears to me like the perfect work of an architect. Ẹnìkan wò sùnsùn ó ní ẹ wo àlùkùránì tànàbí mú wá yìí o. Ó ní I have never seen a book in my life that has so much remained and it is pure, pristine purity, untampered with, unedited, unrevised other than the Quran. Kí ìwé wà for over 1,400 years. Kó má ní edition, kó má ní revision, kí wọ́n má tamper pẹ̀lú ẹ̀, kó má ní contradiction, kó má ní variations, kó má ní manipulation, kó má ní variances, kó má ní interpolation, kó má ní absurdities. Alukurani nìkan Kùránì ní màkà ìwé ayérayé. Kùránì ní màkà ìwé ayérayé o. Ìwé mímọ́ tó ju Bíbélì lọ. Ìwé mímọ́ tó
ju bíbélì lọ o. Kùránì ní máa kà ìwé ayérayé. Ẹnìkan bá tún mú ó ní ẹja tún mú báyìí. Kùránì ní máa kà lórí ọ̀tá mi. Kùránì ní máa kà fáwọn ọ̀tá mi o. Kò dìgbà tí ń bá tàn bọ́ǹkì lọ. Kò dìgbà tí mo bá ń tàn Tadébóyè lọ o. Kùránì ní máa kà fáwọn ọ̀tá mi. Ẹ bá ń gé tí tóbi fọ́lọ́ jàmá. A dúpẹ́ fún Ọlọ́run ọba tó wò wá sùnsùn, ó ṣe wá ní mùsùlùmí, ó fún wa ní ètò àlàáfíà, ọba àlàáfíà, ó wá gbé ẹ̀sìn kalẹ̀, ó sọ ní àlàáfíà, ó ní ẹ̀yàn ọmọdé ènìyàn ẹ máa gbé nígbé àlàáfíà, ẹ máa ṣètò àlàáfíà, ẹ máa ṣẹ̀sìn àlàáfíà, torí pé on the day of accountability ẹni tí àlàáfíà bá sọnù nílé ayé tó bá di jọ́nà tí ò ṣe ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà kò ní sálàáfíà fẹ́ni náà. He does whatever he wills. Àwa dúpẹ́ fún Ọlọ́run lẹ́nìí we planned, we proposed that we want to have a 2-day lecture Ife for Islam. Ẹ bá mi ṣàmì. Nínú àánú Ọlọ́run, Ọlọ́run wá sanction, Ọlọ́run destiny ẹ̀, Ọlọ́run decree ẹ̀, a máa dúpẹ́ fọ́lọ́run. Ẹ jẹ́ a tún dúpẹ́ fọ́lọ́run. Lẹ́yìn ìgbà tí mo kí Ọlọ́run tí a ṣe ìkẹ́ àti gẹ̀ fún ànábì wa Muhammad, it behoves on me láti kí àwọn bàbá mi tí wọ́n wà lórí ìjókòó. Mo bẹ̀rẹ̀ kíkì mi látòrí bàbá wa tí wọ́n jẹ́ bàbá balógun ẹ̀sìn fún gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, and at the same time the ààrẹ mùsùlùmí of Ife land. Ẹ dákun ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run. Bàbá wa Ìbíkúnlé Lawal, bàbá yẹn má bínú, ẹ dákun ẹ bá mi tún rọra dìde kí àwọn èèyàn rí kẹ́ tún jókòó. Bàbá ń dẹ̀ rí yẹn o. At over 83 years. Àánú Ọlọ́run ló lé wọn bá. Baba is a jihadist. Is a wonderful man. Láti kékeré ta ti máa ń gbórúkọ wọn. Tí mi tiẹ̀ mọ̀ wípé àwa náà wà nínú ẹni tí bàbá ó máa pèsè program. A dúpẹ́ fún Ọlọ́run. Kì í ṣe Ilé Ifẹ̀ nìkan ni Ọlọ́run fi bàbá ṣe blessing fún. No, kì í dẹ̀ ṣe Ọ̀ṣun state nìkan, kì í ṣe Nàìjíríà nìkan. Islam at large. Àwa bẹ̀lọ́n nínú ọlá nínú àánú ẹ̀. Bí ọ̀sán ṣe dáa ju àárọ̀ lọ, alẹ́ máa wá dáa ju àtọ̀sán àtàárọ̀ lọ. Nígbà tí wọ́n ń gba ètò Fisabilillah, àwọn ní ẹni àkọ́kọ́ tí wọ́n tún pledge a sum of 100,000 naira. Allahu Akbar. And before today, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà for this program. Nígbà tá a tún dọ́dọ̀ wọn lénìí náà ṣe ni wọ́n tún kọ check wọ́n ní ẹ̀túgbà ẹ̀yin ọmọ mi. Àwa bẹ̀lọ́n nínú ọlánú àánú ẹ̀ gbogbo tẹ́ ẹ ṣe investment ní níwájú Ọlọ́run. Ọjọ́ tí èèyàn máa kórè ẹ̀ Ọlọ́run ò wọn à ní fi ń ṣàwátì o. Abẹ́lọ́n nínú ọlánú àánú ẹ̀ gbogbo èṣù tó tara yín jáde Ọlọ́run àṣẹ wọn lọ́mọ àríwò ṣọpẹ́dú. La hawla wala quwwata illa billah. Mo wá fi ààrẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Ifẹ̀, mo fi kí gbogbo àwọn imams pátá tó wà nílé Ifẹ̀ ń bì. Abẹ́lẹ́ ọ̀nà lánàá àná ẹ̀kọ́ lọ́kọ́ bá wa ṣe dáadáa fún yín. Àwọn èèyàn pọ̀ lórí ìjókòó. Mentioning them one by one may be difficult for me. Ṣùgbọ́n nígbà tí mo wọlé, mo rí barrister, mo rí kọ́lọ́nkó bá mi ṣe dáadáa fún yín. Ẹ dákun ẹ bá mi dìde káwọn èèyàn rí yín. Allahu Akbar. Kọ́lọ́nkó bá mi ṣe dáadáa fún yín. A dúpẹ́ fún Ọlọ́run. Ṣé rí, let me use this opportunity as well láti kí gbogbo àwọn
mọ́ṣáláṣí kọ̀ọ̀kan tí wọ́n dá sí ètò yìí tẹ́ ẹ bá wò for the past 2 months ni wọ́n ti ń pariwo lórí rédíò a fẹ́ ṣe Ifẹ̀ for Islam a fẹ́ ṣe program àwọn èèyàn dẹ̀ ń pè mí lórí fóònù in fact so many good news ní orí Facebook ibẹ̀ làwọn èèyàn tún ti pè mí ṣàkíyèsí pé àwọn kan wọ́n sọ síbẹ̀ pé yes we are coming to Ife on March 2nd and 3rd and when there is time for questions and answer the question and answer session àwọn máa béèrè ìbéèrè especially we non-Muslims and by the time we climb up on this podium on the stage by the time the microphone asks us we will ensure that Adepoju becomes a born-again Christian. Please, a round of applause for them. ẹ tiẹ̀ dáa fúnṣẹ́ ìránṣẹ́ owó tún fi pọ̀ sí ju báyìí lọ. Oh, serious Abdulhakeem. Bẹ́ẹ̀ni bá ṣiṣẹ́ ìránṣẹ́ ìwọ́n tiẹ̀ máa gbé ẹ síbi tí wákàtí máa gbàdá mẹ́wàá. ó tiẹ̀ ti dáa. Ikùn rẹ̀ yẹn wà ga tó báyìí. A dúpẹ́ fún Ọlọ́run. So àwọn tó sọ yẹn we appreciate them. A kí wọn. Alhaji wa Abdulhakeem Adébáyọ̀ ẹ̀ ní máa padà sí ibú láíláí. Àwọn èèyàn pọ̀ lórí ìjókòó. Bẹ́ẹ̀ ni mo kí àwọn màmá mi. Màmá wa Rọ́jí láti ìlú Ìlọrin. Màmá wa Sidikot Lawal. Màmá wa Amdala Adepoju. Alhaja wa Ogundoyin ẹ̀ ní máa padà sí ibú. She has been going up and down towards the success of this program. I recognize everybody. And finally, mo kí Ustaz wa Abdulfatai Adesoji. Kọ́lọ́n kó bá wa ṣe dáadáa fún yín. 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 The first time tá a kọ́ máa wá sí Ifẹ̀, ta ló lè rán mi létí ìgbà náà? Ọdún wo ni? 2001. Ọdún mélòó 2001 sẹ́yìn? 17 years. Ó yẹ ká ti rẹ́ni tí ó ti lọ lé ọkọ. Mo jẹ́rìí wa nífẹ̀ẹ́ ń bì. 17 years ago la kọ́kọ́ bẹ̀rẹ̀ courtesy of Ustaz Abdulfatai Adesoji. Níjọ́ náà lọ́hùn, àwọn èèyàn béèrè question, àwọn èèyàn dé wẹ̀ sí Islam. Àwa kà ení èjì ẹ̀ta ẹ̀rin, àwọn tó gba Islam níjọ́ náà lọ́hùn lọ bí 21. A dúpẹ́ fún Ọlọ́run. Ẹ wá wo 17 years sẹ́yìn. Ẹ wo iye ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó ti jẹ́ pé Ọlọ́run. Ẹ wo 17 years sẹ́yìn. Ẹ wo ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ò sí láyé mọ́ lénìí. Àwọn èèyàn ń lọ on daily basis. Kódà lẹ́nu àná yìí sí èní Ọlọ́run ló mọ èèyàn tó ti jẹ́ pé Ọlọ́run. Láàárọ̀ èní this is 1 a.m. Kí ó tó di 5 a.m. ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó ti jáde kúrò láyé. Bíbí tí ẹ̀mẹ́nìkan onímọ́tò kan tó ń bá wa kó yẹ̀pẹ̀ nílùú. Wọ́n dẹ̀ sọ wípé ó débi tán ti fẹ́ kó yẹ̀pẹ̀ ó ló máa ń rẹ̀ mí. 10 minutes after he left the surface of the heart. That was ìjẹta. Kádàrá Ọlọ́run àṣeyọ̀wù. He does whatever he wills. Kò síbi tí ikú ò ti lè káyàn mọ́. Gbogbo wa tá a wà ń bì kò sí ẹni tó ní authority láti sọ pé yes èmi yìí o I will live beyond tomorrow. Ta ló wà kó nawọ́ sókè ń bí? Kò sí but a máa wá bẹ Ọlọ́run wípé ìwọ Ọlọ́run o spare our life on goodness. Lọ́mi lára látàrí dáadáa. Ẹ wá wo ètò yìí wọ́n gbé kalẹ̀ láti fi jẹ́ kí àwa mùsùlùmí ká mọ̀ wípé wàláhì Ọlọ́run ṣoore fún wa. Look at the crowd. Ẹ wo èrò. Èrò yìí pọ̀ o. I'm sure tomorrow will be much more than this. Ìgbà tí a wà ní Ẹdẹ, àwọn èèyàn tó wà lẹ́dẹ kan nawọ́ sókè ń bì. Níjẹjọ a wà lẹ́dẹ. Can you see the crowd? Crowd yẹn lágbára bí ò lágbára. Mo mọ̀ wípé the first day of Ẹdẹ kò tó báyìí. The second day ó ju eléyìí lọ. But in Ifẹ̀, Ifẹ̀ fẹ́ àbí ọ̀fẹ́? Ilẹ̀ Ifẹ̀. Àwa dúpẹ́ fún Ọlọ́run. Ọba Ṣèyí Òwú. He does whatever he wills. Àwọn tí Ọlọ́run lò ní sábàbí for this program á kí yín kú oríire o. And I will not fail to mention the Association of Ife Muslim Youth. They performed wonderfully. They did excellently. A dúpẹ́ fún Ọlọ́run.
what a wonderful crowd. Afawa Ismail Mustapha kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún yín, kọ́lọ́n kó bá mi ṣe dáadáa fún yín. Ọjọ́ tí wọ́n kọ́kọ́ pè mí wípé January, February, March series, please ẹ fi ìfẹ́ sínú program. I was just laughing. Do you know why? Mo ní àlejò akadip ṣòro gbà àbí òṣòro gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn elétò tẹ́ ẹ bá rí wọn 3 months ago sísìn ẹ rí i pé wọ́n ti ṣe bí ẹ ń rù díẹ̀. Ẹ má wọrí ẹrù fọlọ́ nígbà tẹ́ bá dálì jẹ́ náà ẹ sanra. Ẹ ṣàmì. Ó kàn jẹ́ wípé àwọn kan ò ní l'opportunity láti bá wa wà lè jẹ́ náà. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Torí pé Ọlọ́run bá lè kí ọlá ó dáná ó dálì jẹ́ náà. Àwọn kan ní wọná o ẹni fẹ́ wọná kó nawọ́ sókè ń bí kò sí ẹni fẹ́ wà lè jẹ́ náà kó nawọ́ sókè ń bí. Kódà àwọn ọmọ ìyá mi tán jẹ́ Christian tán jókòó àwọn náà ṣe kí ni wọ́n nawọ́ sókè ẹ wà lè jẹ́ náà lágbára Ọlọ́run ẹ bá mi ṣàmì. Ànábì wa Muhammad Ànábì ni you are not a Muslim, you are not a Muslim unless you desire for your brother whatever you desire for yourself. Holy Prophet Muhammad, the best of all mankind, an exemplary conduct, specially created for mankind. Wama arisalinaka ila rahmatan lil alamin. Àwa kò rẹ́ràn Ànábì. Allah ni, we have not sent you Muhammad. Àyàfi kó jẹ́ àánú fún gbogbo ayé. Muhammadu lẹ́ni tó lọ́rùn rán aláàánú fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójú máa ń bà tí mọ́, a ó máa yìn ẹ́ ní Muhammad. A dúpẹ́ fún Ọlọ́run. Mo kí gbogbo àwọn màmá mi, ẹ̀yin bàbá mi tẹ́ wà níkàlẹ̀ lẹ́ẹ̀kan sí once again. All academic members from various branches, they are here. Abẹ́lẹ̀ ọ̀nà lánàá àánú ẹ̀, ẹ débi láyọ̀ àtàláfíà, ẹ padà láyọ̀ àtàláfíà. I recognize the presence of a prominent member from Lagos State. Àwọn náà wá sí Ilé Ifẹ̀ ń bì. The Grand Mufti of the whole of Ikorodu, Bàbá wa Sheikh Kayode Majolagbe. Níbi tẹ́ ẹ bá wà, ẹ bá mi dìde káwọn èèyàn rí yín. Níbikíbi tẹ́ ẹ bá wà. Allahu Akbar. Ẹ ṣeun bàbá. Bákan náà, mo recognize the Chief Imam of Acadip Nigeria, Sheikh Abdulwahid Adeoye. Kọ́lọ̀ kó bá mi ṣe dáadáa fún yín. Mo kí àwọn ọmọ ìyá mi tí wọn kì í ṣe Mùsùlùmí. They are Christians, they are non-Muslims. Ṣùgbọ́n ọmọ ìyá mi ni wọ́n. Do you know why? We are biological brothers. Do you know? Dá mi lóhùn. They are our biological brothers. Àbí kí n béèrè báyìí. Àwọn tí ò kí ń ṣe Mùsùlùmí, ta ni bàbá ńlá bàbá kú bàbá wọn? Adam. Ta ni màmá wọn? Màmá wa Hawa, Efa. So àtẹ̀mí àtẹ̀yìn bàbá kan ìyá kan ló ṣẹ̀ wá kalẹ̀. Ṣùgbọ́n gbàtà dórílé ayé circumstantially Ọlọ́run bá àlékí ọlá kádàrá wípé kí wọ́n deviation ni. Everybody is born a Muslim. So ìdí nìyẹn tí wọ́n fi wá jẹ́ non-Muslim. Biologically we are brothers, spiritually we are not brothers. Èyí tí ó wà kú on the day of accountability ó ní ká jọ jẹ́ ọmọ ẹ̀yẹ ẹ̀sìn lénìí. So they will be allowed to ask different questions. Ìbéèrè pọ̀. Gbogbo wa ẹni bá wá sí Ẹdẹ níjẹjọ níjẹjẹ ẹ wo drama tó ṣẹlẹ̀. Very very dramatic. Ẹnìkan gun orí stage wa. Before Ẹdẹ a wà ní Mushin. Ẹni yẹn gun orí stage wa ní Mushin. Ọlọ́mọdé àṣìṣọ́ o. Ẹ ṣàmì. Ó ní my brother níbi tí mo ti ń béèrè lọ́wọ́ ẹ̀ ló bá sì sọ. Kí ló wí? Ó ní èmi ni Ọlọ́run. Ó pèrè ẹ̀ ní Ọlọ́run. It is a serious matter. By the time tó pèrè ẹ̀ lọ́lọ́run tán, kí ló ṣẹlẹ̀?
A Christian climbed up on the stage. Only my brother. You called yourself God? Yani, yes. Are you God? What do you mean? Níbi tó ti ń sọ̀rọ̀ lọ́wọ́, another Christian brother tún gorí stage yẹn gba mic. Ó ní alàgbà, ẹ̀yin pera yín ní Ọlọ́run. Tó bá yẹ pé Ọlọ́run ní yín ẹ wòkè, ilẹ̀ ti fẹ́ mọ́ sìn. Ó yá ẹ sọ pé kó padà kó di alẹ́. Lẹ́nìkan náà bá sọ Christian ló náà, ìyẹn fẹ́ embrace Islam. Ó ní tó bá yẹ pé Ọlọ́run ní ẹ sọ mí dejò ní ìsìn. Mo ní bàbá ilé o, ejò lẹ wá rí sọ. Kọ́ bá lọ dejò pẹ́rẹ́. Kọ́ bá wa kó bísẹ̀ bíi ìlà wa lọ. Kò ní mọ lórí 36 million. Sọ mí dejò. Because of what? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, adúpẹ́ fún Ọlọ́run. Èyí tó wá ṣẹlẹ̀ lẹ́dẹ̀ẹ́ yẹn náà tún fọ́ ni. A Christian was arguing with me. Then a sister who came to our lecture in 2016, she came to the lecture, she asked a series of questions, and she never embraced Islam that particular time. In 2017, this particular lady came over the stage again, and without any question, she just told me on the stage, my brother, I am here not for any question. I have only come here to embrace the religion of Islam. That was 2017. And in actual sense, she was one of those that attended our special reception for over 410 Christians that converted to Islam. Lady yẹn ló wá gorí stage wà lẹ́dẹ̀. Ṣé ẹ mọ̀ kébí drama ni? Ó wá gba microphone. Ó ní Mr. Man, wọ́n ti ń béèrè. Ó ń béèrè wọ́n ń dẹ lóhùn. Ó ń béèrè wọ́n ń dẹ lóhùn. Ó wá ní dandan ìwọ fẹ́ rí Hebrew Bible. And by the special grace of God, we made that Hebrew Bible available for him. Nínú Ọlọ́run tá a gbọ́dọ̀ pé jẹ́rìí rọ kò sí Bíbélì tí ò sí lọ́wọ́ wa. We are saying this authoritatively. Kò sí Bíbélì tá a ní. Kò sí Bíbélì tí ò sí. That is why tá a máa sọ wípé ask Oya wá béèrè Bíbélì tó ń fẹ́. Mo ń bọ̀ láti London ní last year. Ṣé last year àbí year before the last? Àwọn kan tún pè mí. Wọ́n ní kí n má sanwó lásán. Wọ́n auction àwọn Bible kan tí wọ́n publish 1771. Ó ní 1810 wà ń bẹ̀. Wọ́n wá di Bíbélì yẹn fún mi. Mo wá kà ení èjì ẹ̀ta. Ó wá ń lọ bí 25. Mo ní ẹrù mi ti pọ̀ tẹ́lẹ̀ mi ìtúlẹ̀ gbé ilé. Ẹ bá mi kágò ẹ̀ ni. Wọ́n wá bá mi kágò ẹ̀. Bí màá tún ṣe délé báyìí, mo tún rí another one láti ilẹ̀ Amẹ́ríkà. Mo wá jókòó ní pé ẹ jẹ́ ká tiẹ̀ káyé Bíbélì táwa nìkan yìí ní ó ń lọ bí 120. Of different versions. Ẹ má bínú o, ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ jẹ́ Christian tẹ́ wà ń bí ó pọ̀ o. Nínú 120 yẹn, àwa kó mélòó la kó wá? Ẹ bá ń gbé wá. Bóyá bíi 80 péré. So there is no version you want tí ò sí ń bí. That is why. Ṣé wàá mọ tó funny? Arábìnrin wa gorí stage. Mo ń sọ̀rọ̀ ní omi tí bẹ̀rẹ̀ wá sí. Màá bẹ̀rẹ̀ wá sí in the next 5 minutes. Ó wá gorí stage. Ó bí drama ni. Ó ní Mr. Man, wọ́n ń bi ẹ́ léèrè question. Wọ́n dẹ̀ fún ẹ ní Hebrew Bible, ó tún ní wò lè kà. Despite the fact that you insisted that you want to see that Hebrew Bible. Lady yẹn wá wò báyìí. Ó ní you are bastard. Ọmọ àlè ni ẹ́. Ìgbà tó sọ̀rọ̀ yẹn tán, àwa Mùsùlùmí ò kì í búyàn, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Èmi náà wá lo fọ́múlà kan, mo wá ní my dear sister. Ẹni tí wọ́n ń pè lọ́mọ àlè yìí tó ní foolish ni tó ní idiot ni torí wípé kò kí ń ṣe Mùsùlùmí ó dẹ̀ ń bá mi argue. Do you remember that in 2016 you were in the same shoe tí wọ́n náà ń bá mi argue? Ó mì pé that then you were also a what? Ó ní àfa àmọ́gbà èmi náà bastard ni mi tẹ́lẹ̀. Àpótí ajé. Ẹrù jọgbọ̀n. Ìhàlẹ̀ tí gan ṣe ẹ̀ pọ̀. Àpótí ẹ̀rí. Allahu Akbar. A fẹ́ ṣe dialogue
ní time kan a fẹ́ ṣe dialogue níbì kan nígbà tá à ń sọ yìí bí mo ṣe wá débẹ̀ ǹjọ́ náà mo bá kó mélòó ni gbogbo bíbélì mi ǹjọ́ náà kò tí ì wọ 25 mo bá kó 25 yẹn wá àwọn ọmọ ìyá mi tí mo fẹ́ bá ṣe dialogue wọ́n bá jókòó báyìí wọ́n wá ń wo bí mo ṣe ń kó bible jáde ẹnìkan wá béèrè pé afa what is this mo ní these are bibles ó wá mi rí báyìí pé yéé iná jó wa o mi ì lè gbàgbé mọ́ ní fúta lákùrẹ́ ẹnìkan bá dìde ó ní ọkùnrin tó ń pè ní 666 ní o tẹ́ ẹ bá jẹ́ ó ṣe dìbéètì yọ̀dọ̀ pọ̀lọ́ wa rú o ẹ ṣáàjì ọmọ lọ láyọ̀ àti àlàáfíà èmi náà bá pààkì ẹrù mi mo wá gbọ́n mo ní ọlọ́run yọ yín níjọ́ náà lọ́hùn ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ó dàbí àwàdà ni wàláhì n tí ń pa wá lẹ́rìn-ín ẹkún ni fáwọn kan on the day of judgment because níjọ́ náà lọ́hùn gọ́ngọ́ sọ àwa dúpẹ́ fún ọlọ́run ẹ wá bá mi rọra dé kẹ́ gbé sí ẹ̀gbẹ́ kan so mo kọ́kọ́ ti eléyìí kẹ́ ẹ kọ́kọ́ rí wípé if anybody wants to ask questions please kindly brace up kẹ́ ẹ dẹ̀ mọ̀ pé orí podium tá a wà yìí ẹnìkan ní ẹdẹ ó ní ha àfà ẹ má bínú o ṣe ni mò ń gbọ̀n níwájú yín báyìí ṣe mọ̀ kó sọ mo wá rò báyìí pé ọ̀ ń gbọ̀n níwájú èmi èèyàn a mortal man níwájú ọlọ́run kọ́ but before that time think reflect ruminate cogitate ẹ̀mí tà mí lọ sókè sísàlẹ̀ yọ lọ òkè njọ́ kan kò ní wálẹ̀ mọ́ ó lè wálẹ̀ kó má wá sókè mọ́ and that will be the end wọ́n wá pààkì ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọ́n wá gbéyàn lọ sí a place manufactured in less than an hour a place that is windowless a place that is doorless no air condition no illumination no water kò sí kitchen bẹ́ẹ̀ Allahu Akbar that is ayatul bazakiya whether we like it or not gbogbo àwa tá a wà ń bí kò sẹ́ni tí ò ní kú but the big question is kọ́rọ̀ ọmọ wa dà ata suratul maqabir kala sawfa ta'lamun ẹni tí o bá ti ṣe tọ́lọ́n tí o ṣe Islam immediately tán bá ti gbé sínú sàárè báyìí Allah will say oh you angel remove the veil of darkness ẹ yọ gàgá yẹn kúrò sharper is your sight today ata suratul maqabir kala sawfa ta'lamun the mist of darkness will be removed then the mutual reality will be hung on you kótó dijọ́ náà lọ́n that is why we are here to establish the truth mo wá fẹ́ sand warning kan àwa mùsùlùmí ò kì í búyàn if you see anybody here tí ó wá bẹ̀rẹ̀ sí mú ẹnu àbùkù kan ànábì ọlọ́run wàláhì kìí ṣe mùsùlùmí nígbà tí bàbá wa rẹ mùsùlùmí bá wá sọ̀rọ̀ lẹ́nìí wọ́n sọ statement kan tí mo wò pé bàbá ni bàbá ọmọ jẹ́ tí wọ́n bá sọ pé kí a gba Jésù sílé ayé wa ẹ dákun àti ní Jésù nílé ayé wa báà ni I say it on this podium categorically we have Jesus we own Jesus more than the Christians we love Jesus Christ more than the Christians we honor Jesus Christ more than the Christians we refer Jesus Christ more than the Christians we respect him more than the Christians even we believed in Jesus' mission more than the Christians. Mo sọ fún Christian kan mo ní bó tiẹ̀ jẹ́ pé àwòrán tẹ́ ń gbé káàkiri yẹn kò kí ń ṣàwòrán Jésù mo ní wo èmi àti Jésù Jésù ní irùngbọ̀n àbí òní ó lóní èmi ní ìwo òní ta ló jọ Jésù ó ní àfa ká gbà pé yẹn is one whole. Mo ní bá mi wo the book of Matthew
chapter 4, verse 9 to 10, Jesus said, it has been written and decreed that it is only your Lord we must bow down for, we must worship. Olúwa Ọlọ́run ní kí o máa forí balẹ̀ fún. Olúwa Ọlọ́run ní kí a forí balẹ̀ fún. Ó nìkan ṣoṣo ní kí ìwọ máa sìn. Ní tí Jésù sọ yẹn, he demonstrated it in Matthew chapter 26 verse 39. Kẹ́ni kan bá mi demonstrate it. The Bible says in Matthew 26 verse 39, Jesus moved a little bit further. Ó sì dojúbolẹ̀. Jésù dojúbolẹ̀. Ó sì ń gbàdúrà. Jésù kírun. My dear brother, ta ló wá ń ṣe ti Jésù ní èmi àtiwọ́? Ó ní àfà ká tó gbà pé yẹn náà jẹ́ 2-0. Jésù bomi sínú àwọn kòtò kan. In the book of John, láti chapter 2 desale, the Bible says, then Jésù bomi sínú àwọn kòtò kan. Ó sì bẹ̀rẹ̀ sí máa wẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Jésù wá ń fẹ́, ó ń fọ ẹsẹ̀, wọ́n fẹ́ jọ́sìn, ó wá ń ṣe àlùwàlá. Ó sì fi gèlè tó fi ṣàmúre nù wọ́n. Ìgbà tó dọ̀dọ̀ Símọ́nì Pétérù. Ó wá dé ọ̀dọ̀ Simon Peter. Ó sì wí fún pé. Pé kíni? Olúwa, ìwọ ń wẹ̀ mí ní ẹsẹ̀. Ó fẹ́ ṣàlùwàlá fún mi. Jésù wí fún pé. Pé kíni? Ohun tèmi ṣe wọ kò mọ́ nísinsìnyí. Àlùwàlá tí mo fẹ́ ṣe fún ẹ kò lè yí ẹ. Ṣùgbọ́n yóò yẹ ní ìkẹyìn. Nígbà táwọn Mùsùlùmí bá dé, ó mọ̀ pé àlùwàlá lójú iṣẹ́. Símọ́nì Pétérù wí fún pé. Then Simon Peter said. Olúwa, ìwọ kì í wẹ̀ mí ní ẹsẹ̀ láé. Ilé Jésù kúkú parí àlùwàlá fún mi. Jésù wí fún pé. Ó wí pé. Bẹ́ẹ̀ni kò bá wẹ̀ ọ́. Bí n bá ṣàlùwàlá kí n kọ́ ẹbọn tí ń ṣe. Ìwọ kò ní ìpínlẹ̀ ọ̀dọ̀ mi. Ò ní wà lè jẹun náà. Símọ́nì Pétérù wí fún pé. Then Simon Peter said. Olúwa, kì í ṣe ẹsẹ̀ mi nìkan. 1. Àti ọwọ́. 2. Àti orí mi pẹ̀lú. Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run. Now, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, Jésù wá fi clause kan sí. Ẹ̀yin pè mí ní Olúwa. Jesus now said, you are calling me your Lord. Àti olùkọ́ni. Ẹ̀yin wí rere. Ẹ wí rere. Bẹ́ẹ̀ ni mo jẹ́. Bẹ́ẹ̀ ni mo jẹ́. Jẹ́ bí èmi tí mo jẹ́ Olúwa àti olùkọ́ni Tó bá bá wẹ̀ jẹ́ sẹ́yìn. wípé you believe in me and I'm practicing it, I'm telling you this. Ó yẹ kí ẹ máa wẹsẹ̀ ara yín pẹ̀lú. Ẹ̀yin náà máa ṣe bẹ́ẹ̀ máa fi kọ́ yín. Àpẹẹrẹ ni mo ṣàfilélẹ̀ fún yín. Kábíyèsí Ọlọ́run. Àpẹẹrẹ ni mò ń fi lélẹ̀ fún yín. Kí ẹ máa ṣe gẹ́gẹ́ bí mo ṣe ṣe sí yín. Ọmọ ọ̀dọ̀ kì í tóbi ju Olúwa rẹ̀ lọ. Ṣé ẹ mọ̀dí tí Jésù fi ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n mú yín padà lọ sí the book of Exodus chapter 30 verse 21. Olúwa sọ fún Mósè pé. God says unto Moses. Bó ṣe agbára dẹ kan. Ṣé agbada jẹ́ omi kan o? Àtẹsẹ̀ rẹ̀ idẹ. Oh yes. Fún wíwẹ̀. Ìwọ sì gbé méjì àgọ́ àjọ. Wọ́n á gbé kagbede méjì àgọ́ àjọ. Ìwọ sì pọnmi sínú rẹ̀. Allahu akbar. Nítorí Árónì. Àtàwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àtàwọn ọmọ lẹ́yìn ẹ̀. Yóò máa wẹ ọwọ́. Wọ́n mọ ṣàlùwàlá. Àti orí wọn pẹ̀lú. Ní ìgbà tí wọ́n bá fẹ́ ṣe kíni, tí wọ́n bá fẹ́ lọ sínú àgọ́ àjọ. Kí ni tọ́lọ́ wa sọ? Èyí yóò sì jẹ́ ìlànà fún ọ títí láéláé. Àti nírú àwọn ọmọdọ́mọ wọn. Èyí Mósè ló sọ, and this shall be an everlasting covenant. Èyí ó sì jẹ́ ìnà fún wọn títí láé láé àti láé àti láé àti láé. Ọ̀yá ká kírun ká lè wọ̀run rè. Ká kírun ká lè wọ̀run rè. Ẹ jẹ́ ká kírun ká lè wọ̀run rè. Ká kírun ká lè wọ̀run rè. Ọ̀run tá ń lọ kẹ̀kẹ́ òde bẹ́ o. Ká kírun ká lè wọ̀run rè. Ọ̀run tá ń lọ ìsọjí òde bẹ́. Ẹ bá ń gbé títóbi fọlọ́n jàmá. Ìdí nìyẹn nígbà tí Jésù náà wá dé, Jesus said in Matthew chapter 5, 17 to 22. Ẹ má ṣe rò pé. Jesus said. Èmi wá láti wá pa òfin ẹ tàbá má wọn wò ṣe nírun. rò wípé. Èmi wá láti wá pa òfin tàbá wọn wò nírun. Don't think that I have come to destroy the laws and prophets. Èmi kò wá láti wá parun. Ta ló ń sọ̀rọ̀ yẹn? Jésù ni. I have never come to destroy the laws and teachings of the prophet that came before me. Bí kì í ṣe láti wá múṣẹ. Èmi náà wá múṣẹ. Lóòótọ́ mo wí fún yín. Ara kí n wá múṣẹ náà ni Jésù fi wá ń ṣe àlùwàlá láti máa rántí ìtọ́lọ̀ sọ fún Mósè, and this shall be an everlasting covenant. Èyí yóò di ìlànà fún ẹ títí láé àti láé àti láé àti láé àti láé àti láé. Allahu Akbar. Mo wá béèrè, ta ló wá jọ Jésù? Ó ní àfà, ká tún gbàgbé ẹ tún ti fún mi ní 3-0. Odò lòun mú lọ léńtì ẹ̀. Ọ̀rọ̀ yẹn bí ìgbà tí a lọ ṣe prógrámù ní University of Ado-Ekiti. Debate ni èmi àti arákùnrin kan tó ń pè ní Evangelist Kunle Salami. That was 1999. Almost 20 years ago. Mo ń béèrè question, ó ń béèrè lọ́wọ́ mi. At the end of the day, àwọn ọmọ Unadi bá bẹ̀rẹ̀ pé àfa àmọ́ sọ̀rọ̀ mọ́.
80 pọ̀ o béèyàn bá lọ sí field tí wọ́n wá fún ọ ní 10 20 30 40 50 60 70 80 àgbàyà ló yẹ kán pé tíìmù náà pé àfà even though you are very young èyí pọ̀ tí o ti ṣe àwọn ọmọ yunifásitì bá bẹ̀rẹ̀ orin ọjọ́ náà mo kọ́kọ́ gbọ́ orin dáadáa wọ́n ní àfà Yusuf 8 tòróró lẹ fún wọn tòróró kó lọ fi jẹ̀bà nílé yín tòróró. ṣé kí n san tó fa 80 màá sọ lọ́la ẹ jẹ́ n bẹ̀rẹ̀ topic tó adúpẹ́ fún Ọlọ́run. alhamdulilah. àtọ̀rọ̀ kí àti gẹ̀fà nàbí wa Muhammadu lẹ́ẹ̀kan sí ọba tó ṣe wá ní mùsùlùmí Ọlọ́run ní ṣì wá lọ́nà. The theme of this program, that they may know you. Allahu Akbar. Underline the word you. Underline the word know. That they may know you. Kí ló bí ọ̀rọ̀ yìí? Let me go straight to the point. I want to very question one leg. I will use 15 minutes or 10 minutes. But before then, I have the singular honor to specially recognize some people are here. They were once pastors. They were once Olùṣọ́-àgùntàn. They were once evangelists before they came into the religion of felicity. Àwọn ọmọ ìyá wa kan wà níbí Olùṣọ́-àgùntàn ni wọ́n tẹ́lẹ̀ nínú àánú Ọlọ́run àwọn kan ṣì ń bọ̀ láàárọ̀ ọ̀la àwọn kan ti dé Ọlọ́run wò wọ́n sùnsùn ó specially favour wọn ó wá liberate wọn from the pangs of darkness from the clutches of Satan ó wá mú wọn sínú ìmọ́lẹ̀ kan ò sí ju Islam lọ. Permit me to first of all recognize our former pastor Sam Ajibade of Winners Chapel, now Malam Salahuddin. Please come over the stage. Ìbànújẹ́ ti fò lọ pátápátá, ìbànújẹ́ ti fò lọ yànyàn, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Allah, Allah ti sọ wá dọ̀tun, Allahu Akbar. Mo ní àǹfààní again to call onto the podium our former pastor all the way from Edo State, former pastor Monday, now Ustaz Abdulaziz. Lami. Mo láǹfààní again to recognize the presence and call on the podium our former pastor from Oshogbo, former pastor Stephen, now Abdul Karim. I have honor again to invite to the podium our former senior pastors who once traveled far beyond the horizons of this country láti lọ ṣe ìgbìyànjú Nigerian for Christ. Nínú àwọn tí wọ́n fẹ́ ṣèpàdé bí Islam ó ṣe dojúbolẹ̀ àṣé ogun èṣù ilé ayé wọn ni ó dojúbolẹ̀ Ọlọ́run bá sọ wọ́n di mùsùlùmí. Permit me to invite to the podium former pastor Matthew Oyewole, now Mashood Alhaj. I have honor again to recognize and invite to the podium a former pastor of Redeemed Christian Church of God. Nínú àánú Ọlọ́run, chọ́ọ̀chì márùn-ún ló wà lábẹ́ wọn.
at Edo province before Allah reverted him into Islam. Let me use this opportunity to invite former Pastor Sunday Joseph Awoshina, now Malam Nuruddin, rugged pastor. Radical Baba. Rugged and radical. Radical for Islam. Last but not the least, Oshiku, former pastor evangelist Rahman Tiwambo, one Debi Lola, Leni Layat Alafia. And finally, Eyin Baba mi Eyin Ya mi. 2016 náà mọ̀ níbí àná yìí níbi tí odidi chọ́ọ̀chì kan nílùú Adó Èkìtì tó ti di mọ́ṣáláṣí CNS Church ní Èkúté ní Adó wàláhì wíwá díẹ̀ èròjọ́ náà pọ̀ à ń sọ ṣọ́ọ̀ṣì báyìí gbogbo èèyàn wà ń bẹ̀ níbi tí chọ́ọ̀chì ti ń di mọ́ṣáláṣí kọ́tì olùṣọ́ àgùntàn tó ní chọ́ọ̀chì yẹn ló di mùsùlùmí olùṣọ́ àgùntàn náà sì wà ń bí. Please, let me use this opportunity to call onto the podium our former CNS pastor, former pastor Adekunle Afolabi, now Malam Abubakri. Ilẹ̀ ti Jésù ilẹ̀ tí bàbá ládùúrà tọ́ kẹ̀dá má ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ ó dúró lé Kírísítà pátá kérúbù ẹ̀yọ̀ séráfù ẹ̀yọ̀ àfipínlẹ̀ lórí òtítọ́ lórí òtítọ́ àwùjọ ọmọ Mósè àwùjọ ọmọ Pétà àwùjọ ọmọ Jésù Olúwa àwùjọ ọmọ Mósè Orímọ́ládé kẹ́dá kó kíyèsára. A dúpẹ́ fún Ọlọ́run. And finally, let me use this wonderful opportunity. Ẹ̀yin bàbá mi ẹ̀yin nílé Ifẹ̀ àmọ̀ṣe oríire ẹni bá gbàgbà sórí ẹjẹ́ agbé títóbi fún Ọlọ́run. I have the singular honor again to invite to this podium a former Anglican priest. A former Anglican priest tí wọ́n ti ṣiṣẹ́ ìránṣẹ́ nínú ìjọ Anglican for many years before he reverted to Islam. Please come over the stage. Our teacher, Malam Isa Alhamin. Ẹ bá ń gbé títóbi fún Ọlọ́run. Ní alẹ́ ìní ní alẹ́ testimony ṣùgbọ́n wọ́n sálámọ̀ sí wa ní ìṣẹ́jú kọ̀ọ̀kan. Auzubillahi minash shaitanir rajim, bismillahir rahmanir rahim. Wa kulli alhamdulillahi wa salamu ala ibadihi alladina mustafa Allahu khairul yama yusrikun. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Ẹ jẹ́ ká tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad. Ṣáájú kí n tó introduce ara mi, Alhaji, I will beg your pardon for me to quickly narrate my experience this afternoon. I was at Mayfair roundabout waiting for my Igbo brother because he had never been to Ife, Musa Ali Alamin, to give him directions to this venue. Thereabout, there was this poster about this program. And as I was just standing by looking at the program, two people came by my side. Program àwọn people tán fẹ́ ṣe mẹ́rin àwọn tán máa ń rent àwọn pastors tí wọ́n máa ń lò wọ́n. They did not know who I was. Èmi náà they identify ara mi. Mo wá sọ fún wọn pé ẹ jẹ́ ká tiẹ̀ lọ bí ká tiẹ̀ wò kí ni ń ṣẹlẹ̀. I wouldn't know whether they are here. But if you are here or you are not here, at least for the benefit of doubt, for those of you that are here, we are not rented, hired, or state managed. You may not know all these people,
because at least all of them are not from this town. I'm too sure they are not from this town. But me, ọmọ bíbí ìlú yìí ni mí. For that reason, I will give detail of myself. Bàbá mi wá láti Mọdákẹ́kẹ́, ọmọ ìlú Mọdákẹ́kẹ́ ni bàbá mi, ìyá mi ọmọ Ifẹ̀. 50 Ìlàrẹ́ street, very close to Ọ̀nì Ìlàrẹ́ compound, Àkòdì Ọ̀nì Ìlàrẹ́, ibẹ̀ ni mo dàgbà sí. Ilẹ̀ Kénáánì primary school tó wà níbẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ primary school. I stayed with my grandmother nílé Chief Mákindé. Àkòdì Olúbùṣe ni Àkòdì wa. Mo ṣiṣẹ́ pẹ̀lú àmì kébù Morris Adéwálé Morris tí ń ṣe program lórí Orísun, èmi ni mo gbà sí àmì kébù. So as at that time mo jẹ́ pastor ní Full Redemption Chapel Mọdákẹ́kẹ́. So I have people here that knows me. In fact store bàbá mi ló wà ní number 10 Ọláolú street mi báyìí. So ọmọ ìlú yìí ni mí, pastor ni mí. So if anybody is saying that people are being rented, they manage while Lulenkuli, kó máa sátì ló máa sátì, kó máa bá wọn. Àwọn olóyè ọ̀rọ̀ yé wọn. Orúkọ tèmi tẹ́lẹ̀ rí ni Ajíbádé Bádéjọ Samuel. Tí Ọlọ́run kádàrá pé kí n rí ìmọ́lẹ̀ Islam. Just very very recently. 2014 ni mo gba Islam. If I may say, kéṣẹ́ ti bàbá yìí, mi tí Màlájí Yusuf gbà náà, Ìlóbù Muslim Youth Organization just like Ife Muslim Youth Organization ṣe tè ní through kéṣẹ́ ti bàbá yìí. Ìgbà yẹn èmi náà mo ti ń ponder lórí the truth. I did not know him, but I wanted to know him, just as the program says, the team say that you may know him. Ọlọ́run ló kéṣẹ́ ti bàbá yìí. Organized by Ìlóbù Muslim Youth. Mi tí ra Alhaji Yusuf rí. In fact, Imam Àkúrẹ́ ló introduce mi sí Alhaji Yusuf. So, tí Ọlọ́run bá kádàrá pé alólùjánnà ti ní ẹ́, tó bá ní àǹfààní àti gbọ́ testimony lénìí, tó Ọlọ́run bá ti kádàrá pé alólùjánnà ti ní ẹ́, embrace Islam. Bẹ́ẹ̀ tó bá jẹ́ alólè náà rí ní ẹ́, remain where you are. Tó bá sì jẹ́ alólè àréfì ní ẹ́, torí bọ́lá ń ṣe categorize ẹ nìyẹn, àwọn kan alólùjánnà ti. Alùlì náà rí àti alùlì àrẹ́bì ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde wọ́n ṣe Islam díẹ̀ wọ́n ṣe Christianity díẹ̀ lọ́jọ́ ọjọ́ Sunday wọ́n lọ Sunday lẹ́yìn wọ́n lọ Nurserat ọba tó ti dijọ́ Tuesday orí òkè tasẹ̀ orí òkè bí orí òkè àwọn alùlì àrẹ́fì nìyẹn ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan rí. Àdúrà mi ni pé lẹ́yìn program yìí Ọlọ́run á ràn yín lọ́wọ́ gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ti pèlè alùlì jannati ntẹ ẹ bá gbọ́ lásàlẹ̀ ẹ dìímú ẹ embrace Islam ẹ ní regret ẹ. Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Atakbir. Ẹ wá wọ ọkọ̀ ìgbàlà ìkẹyìn o. Ẹ wá wọ ọkọ̀ ìgbàlà ìkẹyìn. Ìsìlámù lọ́kọ̀ ìgbàlà ìkẹyìn. Bá mi gbé Ọlọ́run ọba mi tóbi. Ọmọ àlìjánà tó bá wà ń bí ẹjẹ́ agbé Ọlọ́run tóbi lẹ́ẹ̀kan náà. Àìtètè mọ̀nà ló mú ní dààmú o. Lọ́jọ́ tí mo máa là lógun ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànújẹ́ ti lọ. Àìtètè mọ̀nà ló mú ní dààmú o. Lọ́jọ́ tí mo mọ̀ Allah lógun ayé mi ṣẹ́. Kété tí mo mọ̀ sí ìlàmọ̀ níbànújẹ́ ti lọ. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin amin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ tèmi tẹ́lẹ̀
la mọ̀ sí Pastor Monday tí ò lè padà di pastor mọ́tàlì kí á mọ̀ lọ́wọ́ fìdí. mo wá láti ibi kan táwọn sí Edo State Benin City. bàbá tó bí mi lọ́mọ èmi ń sọ ọmọ Yorùbá o Ọlọ́run fún mi láǹfààní láti gbọ́ Yorùbá ni. bàbá tó bí mi lọ́mọ wá láti ibi kan táwọn sí Ozala. ìyá mi wá láti ibi kan táwọn sí Ishan. local government ibi tẹ́mi ti wá ní Ọ̀wọ́n local government ní ìlú Edo State. gbogbo ìran mi pátápátá láti òkè désàlẹ̀ they are all Christians. àwọn àwùsí ni Muslim pọ̀ sí láàrin wọn ṣùgbọ́n ibi tẹ́mi ti jáde Christian ló dominate àwa. wọ́n bí mi ń bẹ̀ mo dàgbà ń bẹ̀. a wà nínú ìjọ à ń darí ìjọ ní ìlú Máfolókù. à ń sọ fáwọn èèyàn wípé Jésù nìkan lọ̀nà ẹni tí ò bá ti ní Jésù yóò wọ náà Ọlọ́run. à ń preach fáwọn èèyàn wípé you have to accept Jesus as your Lord and personal Savior. Believe in Jesus. Jesus is coming. Where will you be when the trumpet shall sound? gbogbo eléyìí la máa ń ṣe ẹ̀kọ́ tá a ti kọ́ ni ẹnu wa gbọ́dọ̀ dùn. ẹ̀yin bú ànẹ́bì. wọ́n bí wọ́n bẹ́ẹ̀ mo wá ní ọ̀rẹ́ kan ọ̀rẹ́ yẹn orúkọ ẹ̀ máa jẹ́ Abdulwahab Muhammadu Mustapha ní Máfolókù. ó wá ń pírìtì fún mi lọ́jọ́ kan ó ní ọ̀rẹ́ mi Pastor Monday ó wá kírun ìsìlámù lẹ̀sìn Jésù tẹ́ ń pariwo kiri àwa gan làwa ni Jésù. mo ní kémi wá kírun mo wá ní ọjọ́ tí n bá gba ìsìlámù báyìí má dẹ̀ lọ bẹ́ sínú kànga. ẹ bá yòówó ànẹ́bí. èmi náà wá bẹ̀rẹ̀ sí ní píríjì fún wípé Jésù kú lórí igi àgbélébù kìnnìkan òṣè kìnnìkan. ó ṣàfún mi láwọn òwe pé kí n lọ kà mo wá ka àwọn òwe yìí fínífíní. wọ́n ní Jésù kì í ṣe Ọlọ́run kì í ṣe ọmọ Ọlọ́run kì í ṣe olùgbàlà wọn àkà mági. àwa náà mọ̀ bẹ́ẹ̀ kò ṣeé sọ nínú ìjọ. béèyàn bá sọ bẹ́ẹ̀ nínú ìjọ wàláì ìdámẹ́wàá ò lè wọlé. ìdámẹ́wàá ò lè wọlé. mo wá kàwé yìí fínífíní. Ọlọ́run wá gbé mi rìnrìn àjò lójú oorun. mo wá lálàá mo wá rí ọ̀pọ̀ èèyàn tí wọ́n dúró. mo wá bẹ̀ sí ní ṣe wáàsí ní ìlànà mùsùlùmí. mo wá ń sọ fún àwọn èèyàn wípé ẹ bá mi yòǹbó ànábì ẹ bá mi yòǹbó ànábì ẹ bá mi yòǹbó ànábì. bẹ́ẹ̀ náà ni mo rí ìmọ́lẹ̀ tó yọ jáde láti sámà. bí mo ṣe wá jí atẹ́gùn àlàáfíà kan ó wá fẹ́ sí mi. lẹ́sẹ̀kẹsẹ̀ ni mo sọ fáwọn ọ̀jọ́ pé tó ẹ̀yin ọmọ ọjọ́ lẹ́ni o Pastor Monday tẹ̀lé Ọlọ́run lẹ́ni Pastor Monday tẹ̀lé ànábì wa Muhammad. Ọlọ́run wá ṣàánú mi púpọ̀ púpọ̀. Ọlọ́run ṣàánú mi wípé Ọlọ́run ò jẹ́ kí n kú sí di kírísítẹ́nì torí pé tó bá yẹ pé n bá kú sí di kírísítẹ́nì ni 30 bedroom flat Jahannama ní n bá wọ̀. ẹ bá mi kábíyèsí Ọlọ́run. ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ gba Islam nígbà tí wọ́n fi kálímọ̀ sí mi lẹ́nu wọ́n wá ní sọ́fúnlélà mo wá lọ kírun jímọ̀. nígbà tí mo wá lọ kírun jímọ̀ làwọn ní sọ́fúnlélà aṣáàdúró ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ń bí báyìí àti gbẹ̀rún dúró mo wá rí wípé ó kù lẹ́gbẹ̀ẹ́ mi ẹni tó tún wà ń bí báyìí ìyẹn náà tún kù lẹ́gbẹ̀ẹ́ mi. mo náà yin mùsùlùmí tún dé bẹ́ẹ̀ ṣe ń ṣe inú ìsìlámù ti yín náà ni ẹ̀ ń sá fún mi àbí wọ́n fẹjọ́ yín sùn mọ́ mu ẹ ṣàjà sálámọ̀ tán ńgbà tá a wá sálámọ̀ mọ́ wá ní ìmọ̀mù nǹkan táwọn jàmáà yín ṣe fún mi kò dáa títí tá a fi kírun tán mọ̀ mọ́bi tẹ́lẹ̀ ìgbà lọ èyí tó dúró sẹ́gbẹ̀ẹ́ mi mọ̀ kódà èyí tó dúró sẹ́gbẹ̀ẹ́ mi mọ̀ mọ́bi tó gbà lọ ìmọ̀mù wa ní àlùwàlá ló já tálùwàlá bá ti já ọ̀rọ̀ yẹn ni kí wọ́n lọ tún àlùwàlá ṣe mọ́ ní àlùwàlá já
kí ló ń bá àlùwàlá jẹ́ wọ́n ní iṣó ni mo ní ṣe máa ń gbóòórùn ṣá mo ní èmi tí mo dúró sẹ́gbẹ̀ẹ́ yìí tí mo dúró sẹ́yìn gan iṣó tí mo ti yẹ̀ ó ti fẹ́ tó 20 times. nígbà tá a kì í ṣàkíyèsí kí ló kọ̀ wá ní ṣọ́ọ̀ṣì tá a bá pariwo ipò tó pariwo Jésù lẹ́ẹ̀mẹ́ta ní orúkọ Jésù iṣu àmàràn iṣu sẹ́sálì kìámà ni. ọlọ́wọ́ wa ní tòyí tẹ́fẹ́ ránṣẹ́ sí mi gan ló dáa ẹ̀yìn wọ́n nẹ́bẹ̀ Muhammad. nígbà tí mo gba Islam àdánwò dé ẹni tó bá fẹ́ ṣètò Ọlọ́run ó dẹ̀ràn yẹn kó rádánwò àdánwò dé ta ló fẹ́ fi tiẹ̀ jọ onú rádánwò mo máa sábà sọ tó bá ń róúnjẹ jẹ ní gbogbo ògbà tó rí mu tó ń wọṣọ tó ń wẹ̀ ní gbogbo ìgbà máa sunkún síwájú Ọlọ́run kó má di pálí jẹ́nà tiẹ̀ lọ́lọ́ ti fún ẹ láyé. àdánwò dé kí ló ṣẹlẹ̀ àwọn fámìlì wọ́n lé mi jáde wọ́n ní níbo ló fẹ́ gbé kà lẹ́ni akọ̀ ẹ lọ́mọ bí mo ṣe wà I'm the first born and the first son of my family mo nẹ́gbẹ́ kan wájú àfàwọn àbúrò mi tó tẹ̀lé mi wọ́n lé mi jáde fúláàtì ọ̀fẹ́ là ń gbé nígbà tá a wà ní church ilé ọ̀fẹ́ là ń gbé oúnjẹ ọ̀fẹ́ là ń jẹ mo wá dẹni tó sùn mọ́ṣáláṣí tí mo sùn lọ́jọ́ náà lẹ́ni tó bá mọ wọ́n folúkù dáadáa wọ́n pè mí kan ní arówó jọbẹ̀ mọ́ṣáláṣí yẹn wà ní Orona Street ní mọ́ṣáláṣí bàbá wa Rìlíwánù Rọ́jí tó jẹ́ àbúrò Fatai Rọ́jí Sàkọ̀fí mo sùn mọ́ṣáláṣí yẹn fún some years